lo san wipe ko le jasire afa lo san wipe ko le nitumo rara o kiyesi olorun ko so be eku ojumo esiku ojumo rere ni gbogbo ibiti afefe iri owuro ti ikani OITV ti o nfe de eku ojumo ni oni ni ojo oluwa ti se ojo isimi ojo ifa ni oluwa fi sise ojo meje o si ikeje re o ya simi mo ti se ayajo ojo ti oni baba wa ti wa ni ori eto iri owuro ni owuro ti oni ti se ojo isimi lati sure ojo isimi fun wa baba wa awon na ni iko ati iju oluwa ti etimo bishop agba baba wa Julius oludotu Ogunseye baba iri owuro baba wa eku ojumo mi o e ma ko owuro o gbogbo eyan omo olorun jake jado gbogbo agbaye te ngbo mi aku isimi oni oluwa olorun lodumare yo je ka se opolopo re ninu aye o oluwa olorun lodumare yo fi opolopo isimi ran wa e je ka gbadura baba wa ti olorun wa duba aye agbe yin ka yin gbogbo so de pe eyin ni olorun wa ni gbogbo igba la npe yin te si gbo ti wa adupe pe o fi wa sile e o fi aje wa e o fi sita wa lagbara Jesu Kristi oluwa olorun lodumare oba laanu egbo pe wa amen oluwa egbo pe wa ni oluwa egbo pe wa ni oluwa egbo pe wa ni oni ni ojo isimi ti gbogbo awon omo olorun ta o lo sile ijosin lagbara Jesu Kristi loni o ti ma lo sile ijosin oluwa yo ma ba o lo amen oluwa yo ma ba o lo amen oluwa yo ma ba o lo amen oro olorun te o gbo loni yo tun aye yin se o amen adura te o gba le olorun loni adura yin agba amen lagbara Jesu alagbara yo ma ba yin amen ni oruko nla Jesu Kristi oluwa wa amen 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 oruko Jesu fire eni omo olorun mo ki wa lo oro yi se ba pe ni orile ede Nigeria won ni COVID 19 eleketa ṣugbọn mo fẹ sọ fun yin nje mo pe igba ida papa iwahala ipoju o ma n de ba ni leekeji papa e ba mi ku ni hamu nahum ori kini apa kan ni ese kẹsan papọ ni ese kẹsan to so nbe iponju ki yo dide leekeji se gbọ bayi adura lani e fun e lo odo yi bo ti lo sile ijosin so pe iponju ki yo dide ninu aye mi leekeji iponju ki yo dide ninu aye mi leekeji o ti to ge bayi o ti to ge bayi o COVID 19 eleketa ni dakeke ami ni orile ede Nigeria COVID 19 eleketa dakeke ami mo so eda lai lagbara wa ami Jesus mo so eda lai lagbara wa ami Jesus o re yan kokon pamo ami lagbara Jesu awon omo re awon omo Olorun ni won omo eni Olorun ni won lagbara Jesu Kristi o ni ri won pa ami ah ko si ma tin dake bayi ami lagbara Jesu mo pa ile nuno ami mo pa ile nuno ami ni mo pa ile nuno ami mo so eda lai lagbara ami mo so eda lai lagbara ami ninu aye awon omo re mo so eda lai lagbara ami ninu aye awon omo re mo so eda lai lagbara ami lagbara mo kẹnu ẹ kọ ma lọ lórílẹèdè yìí ami kẹnu ẹ kọ ma lọ lórílẹèdè ami ma lọ bayi ami jade ma lọ ami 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 Jesu oluwa wa ami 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 lorukọ Jesu o ni ipọju ki yoo dide lẹẹkeji ẹyin ọmọ ọlọrun aisan to wa ninu rẹ lagbara Jesu kò ní dìde mọ ami Jesu kò ní gbẹrí mọ ami Jesu jakulẹ to ti n ba pade o ba ja o ijakule kini pade oyege elekeji lo tun deyin lagbara Jesu jade ami o ba ja kule pade mo ami o ba wahala pade mo ami o ba ja mu pade mo ami o mo so fun oloni iku ojiji eyi to nja ninu ebi re ninu ile re ko tun ni gberi mo ami mo ni ko ni gberi gberi mo ami mo ni ko ni gberi mo ami mo ni ko ni gberi mo ami to na eyan omo olorun loni ileri olorun niyan o wipe ipoju eleekeji ki yoo dide ko ni dide mo ami ni dide mo ami ofa yen ewo won ti ta ofa kini obori e eleekeji na to ta fa yo oni won ta yen ofa yen bayi o wa jade o pada to lofa mi ami ofa yen jade o pada to lofa mi ami mo go fe so fun iwo na mama baba wo to gbo mi to wo mi ma fo wa ara re sibi ma se ka iwo je ko olorun ko ja fo abole opolopo le jafo ni he will fight for you to the alagbara ni alagbara ni oba ayeraye ni
omo alade alafia ni e to lagbara ni lati se ohun iyanu yo si se ohun iyanu laye ami yo se ohun iyanu laye ami boko ti orin Davidi ori keji ese kerin to so orin Davidi ori keji ese kerin eni to ko bi eni to ko ni orun yo re ni o ni eni to joko lorun yo re ni awon ta re oluwa yo si yo su ti si won oluwa yo so su ti si won so gbo bayi hallelujah hallelujah to lo ba ti ja fo e ko wa to ba ko wa to bi oluwa yo re ni won oni lati du lati ori ite olorun loke orun lo yo de re ni won yo wa yo su ti si won lagbara jesu kristo oluwa so woda lai lagbara ah oluwa so woda lai lagbara e mo ri Davidi ori keji di lo pese kefa ori Davidi ori keji ni logun ese ikefa ninu ise mi mi kepe oluwa oni ninu ise mi kepe oluwa emi o si so pupe olorun mi emi o so ku so gba bayi so ku se olorun lorun lo ni oluwa ori mi to ba ti dele ijosin wo ma je kene kene ko die lowo nile ijosin lo ni awon mi to bo ba dele ijo ejo e wo ibi to buru de evangelist ti o ba wa su oro olorun to lo mi ba jade to nje e to buru ju olomi o me to pa so bi kire e wo gbogbo e sa po church lo mi gbogbo e po adupe lowo olorun bi ti ni wa bi ti ti po leni be e se ti o me to wa fun be mo nkan to mi wa su ejo olomi to ba joko ti church ejo lo joko ti yan ejo lo joko ti yan wo wa bi joko loni iya to disturb e baba to disturb e ma joko ti won loni o ma joko ti won loni o e wo nbi to buru de omo mi wa to je bi pe nibi to won nibi to ba ni church bayi kon joko won ma rin lo won ma rin won ma rin lo won ma rin won ma rin lo won ma rin lo o ki joko ki lo si fa nitori pe kinu ati fi won oni ati fi won fun yiye rira lati se ohun ti ko to ati won fun yiye rira lati se ohun ti ko to oluwa olorun olodumare oba laanu yo wa pelu eni kokan yin abi jesu oluwa yo duro ti yin abi jesu olorun iyanu yo se iyanu abi yo se iyanu oni yo se iyanu je ka gba oluwa olorun eleda adupe lowo yin tori pe ile olorun wa adupe ore ofe adupe ola yin adupe wa yin adupe ogbe ti do mu ya ni aya ohun mo re olu egbo pe wa olu egbo pe wa olu egbo pe wa obo ti lo sile ijosi loni lagbara jesu wa ba olorun pade abi mo ni wa ba olorun pade ami wa ba jesu pade loni iyanu to ti reti latojo to ti be lo gba ami ile ijosi lo gba ami ile ijosi lo gba ami ile ijosi lo gba ami wa sorire o ka bale ami ya ni je o o so ni ta wa la bi lo wa sorire o ka de bale eni gigo la fi te lorun gbogbo eyin kabiyesi wa lagbara jesu kisi ori je oni gbona mo yin la ami jesu o ti de bo ba ti fi binu fori te sile ko ni de ba yin ami awon olori wa sise ibi o awon olori wa sise ibi ami ya ni je yin ami o so ni ta yin ami ni taraka ku o ami e lo la bi yo ami e lo sorire ami oko yin ko bale ami eni gigo la yo fi te yin lo ami jesu oluwa wa ami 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 loruko jesu fire adupe ni owo olorun fun iribukun ti owuro yi e tun pade baba wa ni owuro kutu ojo ti ola fun akotun iribukun fun adura pataki fun igbani niyanju tabi kanseli e le pe baba wa si ori ero to n lo ni oju amohunmaworan ikanni oit lowo e kan pe won fun adura kanseli ni o bẹẹ ni o ni ẹri ayo e ma gbagbe lati subscribe ori channel yi fun akotun iri owurọ bi baba wa se lori afẹfẹ ani ọlọrun e wa ti owo rẹ ki ma ba wa gbe jesu oluwa wa ami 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 loruko jesu fire. And I want to encourage you, brethren, please ensure that as you receive this message, you share it with others. Let others gain from what you have received. This is love. When you receive something that is of benefit to you, try and share it with others. Let others partake of these blessings, and you can be sure that your blessings shall be multiplied. So shall it be, in Jesus' name. Amen.